èmi dùn kò mo ronú ara mi pé báwo ni Fúlàní ti máa pa Yorùbá lọ́rẹ́ ìwà àwọn fámìlì wa ni wọ́n ti wá yamayama ṣé olórí burúkú àwọn olóṣèlú kan tó máa jókòó nù ń dá ń báyìí ó tún mọ̀ sọ wípé mo bá mi sọ rọ́bì wọ́n mi ni olóṣèlú kò lè dá mi padà lórí ìgbà tí mo ṣe yẹn. alhamdulilayi. ẹ bá fẹ́ mọ̀ sí ká èmi ní kẹ́ ẹ máa pè wọlé kẹ́ tó mọ̀ ní mọ̀ orúkọ mi pé ẹ kiri ẹ má ṣe lọ́ọ̀ mọ́ o kí ni jẹ́ ládọjà lórí ìgbà tí mo fà. ẹ má ṣe lọ́ọ̀ kẹ́sẹ̀ náà ẹ má o wọ́n mi ni ládọjà lè dá mi dúró. lórí àtẹ̀jẹ̀ báyìí